Ekiti làmírè o, Ekiti làmírè o, nílé Olúwa Tósìn ọlọ́jọ́ ìbí o. Ekiti làmírè o, nílé TosynAsooke aláṣọ òkè o. Ekiti làmírè o. Olúwa Tósìn lónìí mo bọ̀ rí ìbà fọlọ́hún ọba tó dọ́ sí o. Olúwa Tósìn Olúwa ṣùyí ibi tààrà o. TosynAsooke aláṣọ òkè mo bọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́hun ọba. Ó tún ṣàdúrà èyí náà nù happy birthday to you o. Kórìjọ ọpẹ́ láyé kórìjọ ò ṣe tẹ̀mí sí. Kó o dàgbà kó o gbó kó o jà wọn ẹni òrọ̀. Wà dàgbà wà dògbó láyé wà gbó bí olú gbogbo tí gbó láyé. TosynAsooke aláṣọ òkè wà gbó bí olú gbogbo tìrìgbò. Olúwa Tósìn kó sígbà tí wà lò láyé o ní mọ sáré ọmọ kó tó di kó lọ. Màmá mo rẹ́ni kejì màmá Olúwa fire fún mi lágbára Ọlọ́run ọba ire lámọ̀ wọlé rẹ̀ ìdùnnú lámọ̀ bá ọlọ́dẹ̀dẹ̀. Ọmọ oníṣù àrògùrọ̀ ọ̀bẹ ọmọ onílé kékeré kan wọṣọ ní ṣọ́ọ̀ṣì. Ọmọ apàgbòsọ̀sẹ̀ mọ́ gbọ́ dídùn ẹnu mi. Ọmọ amúmàlú sọdún gbàgbọ́. Ọmọ onílé owó. Ọmọ amóbìnrin owó bọ̀dìjẹ̀. Ọmọ onídọ̀fin òróró ìbílẹ̀. Ọmọ onídọ̀fin ọjà bóyèdè. Ajítaná pàmúdọ̀fin rèmí lé eyín ìbátanátaná. Amútọ̀padà fìrì. Ọmọ aláwẹ̀ ó torí wíwẹ̀ máa kúrọ̀ sọ́jà. Anájànájà kan domi lura. Ó ṣọdún èyí náà lágbára Ọlọ́run ọba. Lọ́dún tí ń bọ̀ igba lérè léni. Àwo lérè léni. Ire lórí ọmọ, ire lọ́tún, ire lósì. TosynAsooke aláṣọ òkè ní gbogbo Olúbàdàn. Kó pé méjì, ó fẹ́ rófin ní àbò fẹ́ ra sányán. Alárí ló fẹ́ rà ní abikíjì pa. Ọ̀dọ̀ TosynAsooke aláṣọ òkè nílùú Ìbàdàn ni ó lọ kó pé méjì. Lórí iṣẹ́ rẹ̀ lágbára Ọlọ́run ọba wa mọ́ ẹwájú òní tójú lẹ̀ mọ́lẹ̀. Happy birthday to you o. Olúwa tó ní ìsìn Olúwa ṣùyí ibi tara TosynAsooke aláṣọ òkè. Long life and prosperity òní bọ́jọ́ lọ́jọ́ lọ lágbára Ọlọ́run. Tèmi tó pé àyà Sanmi Olúwa ṣùyí ni ló gbé mi délẹ̀ yìí. Alámọ̀ wá pa lárí ọ̀dẹ̀ òun ló ní kí wá mọ̀ kí ọ. Tèmi tó pé àyà Sanmi Olúwa ṣùyí olóní kí n kí ọkú ọdún pọ̀ ṣọdún èyí o. Pọ́dún tí ń bọ̀ ànífẹ́ ọ̀sọ́run yìí. Happy birthday to you o. Olóríire kórìjọ ọpẹ́ láyé. Tán bá bí léèrè pé ta ló kọrin ewì sínú àwo fọlóríire tí ń ṣọjọ́ bí lónìí. Ẹ sọ fún wọn pámọ̀ olè mi jẹ́ ìwọ ni mi olódù ọba ọmọ atẹ́ni kí tó gbọ́rẹ́.